children of Israel at that time. Wa kí a sun wọn dúdú bíi
ìwọ láti pa ẹ̀mí ènìyàn mú bí kò ṣe láti gbà á là ó sì lọ sí ìletò mìíràn this is the man Jesus who died to establish Christianity. Èyí ni ọkùnrin náà fi ṣe Jésù tó kú láti fìdí ìgbàgbọ́ múlẹ̀. If he won that left his glory in heaven and came to this world. You all know Jonah.
Oh.